lókè ọ̀ṣìlẹ̀ ayáàtẹ̀ àlàáfíà ibi tẹ́ ń wò náà ni prophet gideon olúwalé ẹ lè má lè rojú mi nítorí pé mo wà nínú agíjù ní alẹ́ láti gbàdúrà fún yín fún 2023 agíjù náà ni mo wà ẹ lè má rojú mi dáadáa supreme náà ni wòlíì yín ẹni tí ọlọ́run ti pè tí ẹ máa ń gbọ́ ní gbogbo gbà ti ṣe prophet gideon olúwalé mo gbàdúrà fún yín o nítorí wọn sọ fún mi pé 2023 tó fẹ́ wọ̀ lọ yẹn ó ní ọdún ògo ló jẹ́ fún ẹ ó ní ọdún alá ló jẹ́ fún ẹ ọdún àánú ló jẹ́ fún ẹ nítorí bẹ́ẹ̀ tí o bá ti lè rí àmì ńláńlá ṣe tí o sì ní gbàgbọ́ olúwa ni kí n sọ fún àwọn abiyamọ tó ń sunkún lórí ọwọ́n mọ́ nínú ọdún 2023 yìí olúwa ló ní sunkún mọ́ ọlọ́run sọ pé ò sunkún mọ́ o ò rí wàhálà mọ́ o ò rí dààmú mọ́ ọlọ́run sọ pé ìwọ tó ń retí àánú bí ọlọ́run ti gbẹ bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ ọlọ́run sọ pé wàá ra àánú gbà gbogbo ẹ̀yìn tẹ́ ń wojú olúwa fún ọmọ eré fún ìbísí ọlọ́run sọ pé 2023 yìí ọdún yìí ni ẹ kọ́ sílẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ogun wí torí ẹ̀ mo ṣe wá sínú agíjù bí olúwa ti ní kí n wá sí agíjù láti wá gbàdúrà yẹn fún yín mo ṣe wá sí agíjù 2023 yìí gbogbo ọkàn tó ń wọ ọmọ lórúkọ jésù ẹ ò rí ọmọ ẹ ọlọ́run máa sọ nínú yín ẹ bí ọkùnrin ẹ bí obìnrin bí láti sọ fún mi nìyẹn olúwa sọ fún mi pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ìwé ìgbèlú ní ìlú amẹ́ríkà bí ọlọ́run ti ń bẹ bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ lórúkọ jésù ó yẹ máa gbà ìwé yín ó yẹ gba ìwé yín ó yẹ gba ìwé yín ẹ̀yin tí ẹ fẹ́ gba físà láti nàìjíríà lọ sí ìlú òkèèrè ọlọ́run sọ pé ọdún yín náà nílé ọlọ́run fẹ́ ṣàánú fún gbogbo ẹ̀dá ènìyàn lọ́dún yìí tó bá rí bẹ́ẹ̀ lórúkọ jésù ó yá ẹ máa gba físà yín gbogbo ìlú kí tó fẹ́ lọ bó ṣe uk ni bó ṣe amẹ́ríkà ni ibikíbi tó fẹ́ lọ ọlọ́run sọ pé òun fẹ́ ní físà rẹ ọlọ́run sọ pé orí ògo rẹ gbà ọlọ́run orí àánú rẹ gbà ọlọ́run odi ẹni ìbùkún olúwa ni kí n sọ fún gbogbo ọkàn èyí tó jẹ́ pé ó ń wá iṣẹ́ ọlọ́run ní ọdún yìí ẹ máa ríṣẹ́ bí olúwa ti sọ nìyẹn olúwa sọ pé ẹ máa ríṣẹ́ èyí tẹ́ ń wá aya ọlọ́run sì ní kí n sọ fún pé ẹ rí aya rere ẹ̀yin tẹ́ ń wá ọkọ nínú ọdún 2023 yìí ọlọ́run sọ pé ẹ máa wá ọkọ ọlọ́run ní kí ẹ má sunkún mọ́ òun máa ń gbogbo omijé yín òun nù kúrò ẹ wọ inú ògo 2023 yìí ọdún ògo ló jẹ́ fún yín o bí o ti ń wò mí tó ń ṣàmì yìí ọdún ọlọ́run ló jẹ́ fún ẹ ó jẹ́ ọdún ọ̀rọ̀ fún ẹ ó jẹ́ ọdún ìbùkún fún ẹ ọdún tí gbogbo ènìyàn tí wọ́n mọ̀ pé ọlọ́run wà ni tí o bá ti ṣe fẹ́lọ́ tó lè rí àmì ṣe tó dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọdún wà ni kí n sọ fún bí ó ti wù kí ó rí nínú 2023 wàá rí ọpẹ́ dá ìwọ tí wọ́n ń gàn tí gbogbo ayé ń gàn tí wọ́n lè ṣeré mọ́ ọlọ́run kí n sọ fún ní ìdílé rẹ ìwọ ni ògo kan ìwọ ni ọlá kan bẹ́ẹ̀ ló máa rí o ní orúkọ ti bàbá tọmọ tẹ̀ mọ́ jésù kristi olúwa wa àmì.